chain. He's owned of the bonds that enthrall. Redeemed by his blood, why should we ever fear? Since Jesus is our all in all. If God be for us, if God be for us, if God be for us, who can be against us? Who can be against us? Who can be against us against us? Be strong in the Lord, rejoicing in his might, be loyal and true day by day. When evil assail, be valiant for the right, and he will be our strength and stay. If God be for us, if God be for us, if God be for us, who can be against us? So sure, in Christ they are yea and amen. Though hearts pass away, they ever shall endure. Tis written o'er and o'er again. If God be for us, if God be for us, if God be for us, who can be against us? Wicked trembling soul, it never, never can be done. If God be for us, if God be for us, if God be for us, who can be against us? Who can be against us? Who can be against us against us? Tito,
yoje odi ataksawa. Bolorun je ti wa bolorun je ti wa bolorun je ti wa tori o le gogo tani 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 o le gogo sara ta so de doju ko wa. Today being the first Sunday worship service in the new month, even in the month of July, year 2014. Lẹ́kọ̀ọ́ sí à ń fi múre wa hàn sí Ọlọ́run wípé ó jẹ́ kí a rí Sunday àkọ́kọ́ nínú oṣù keje tí ó wà ní ọdún ya 2014. And last week I delivered a message which God gave to me concerning what He has promised to do in our life, especially as a member of this assembly, and likewise those who God has been given the opportunity
to sow into the work of God. Ni ose to koja mo fun wa ni ise ranse to ti odo Olorun wa nipa ileri Olorun ti o se fun wa gege bi omo ijo yi ati gbogbo ati Olorun lo lati fi fun ise Oluwa fun itesi waju ati dagbasoke ise yi. You remember that I said God told me that we should pray for these people because he appreciates them and that he wants to reward them, he wants to compensate them, he wants to bless them. E o ranti wi pe mo so fun e pe Oluwa fun ara re so wi pe ki agbadura fun awon ti Olorun lo fun itesiwaju ile ijosin yi wi pe ohun fun ara ohun ohun fe san ore na fun won. Isn't it? And last week we have a time constraint. We were unable to pray very well as I desire, because when God says we do something, it's very important we obey. And when we obey, then the blessing will follow. Ni ose to koja akoko ko gba wa laye lati gbadura yi gege bo se ye ki agba bi okan mi se fe tori pe nigbati a ba se ohun ti Olorun fe ki a se ere yo ti be jade. And today we will continue that prayer. Loni a o tesi waju ninu adura yi. But before we pray, sugbon ki a to lo gbadura, I just want to encourage us to try as much as possible to be faithful to our God. Mo fe ro wa mo fe gba wa niyanju wi pe ki a sa gbogbo pa wa lati je olotito si Olorun yi. It is in faithfulness to him that God will reward us. Ninu ijoloto wa si Olorun ni Oluwa yo pin ere fun wa. Because for whatever reason God cannot change his word. Fun idikidi kan Olorun ko le yi pada ninu oro ti o ti so. No matter how he may desire or eager to bless us, to meet with us, to minister to our need, if we are not obedient, this blessing might elude us. Ko si bi a se le pongbe, ko si bi a se le lakaka, bi o se le lakaka lati se wa lore, lati buku fun wa to, lai je pe a ba je en to gboran si ase re, ibukun yi ko le te wa lowo. What I'm saying in essence is this. O ti mo so ni kukuru ni eleyi. Ko si bi o se le ka Olorun lara to. There's not how much God is eager. Lati bukun wa. For him to bless us. Lati so wa di Oloro. In order for him to bless us and make us rich. Lati ba eni wa pade. To meet our needs. Ti a o ba gboran si ase re. If we refuse to obey his commandments, ileri ma o le ma se ninu aye wa. All these commandments or his promises may not fulfill in our life. And that is why he always emphasizes on obedience, obedience, obedience to his word, always, all the time. And it is for our own good, because God cannot do contrary to his word, because he's a holy God. Idilele yi ti Oluwa fi ntedu mo igboran igboran ni gbogbo igba tori pe Olorun ti o je mimo ni ko si le taku oro re. Praise the Lord. Hallelujah. But before we go into prayer session, ki a to lo sinu pele ti adura, let us look quickly to this passage of the scripture. E je ki a wo iwe mimo. Let's go back to the passage of the Bible where we have chosen for Bible reading for today's service, and at the same time, that is the passage we will take our text for today's message. Ibi kika ti won ti ka fun wa ni owuro yi nibe ni a ti mu ese bibeli ti a o ka ni fun isin toni. Open your Bible with me to Psalm 112. E si bibeli yi pelu mi lo sinu iwe ori Dafidi e jo din ni ogofa. Psalm 112. Iwe ori Dafidi e jo din ni ogofa. Praise the Lord. Blessed is the man who fears the Lord, who delights greatly in his commandments. His descendants will be mighty on earth. The generation of the upright will be blessed. Wealth, riches will be in his house. And his righteousness endures forever. Unto the upright there arises light in the darkness. He is gracious
and full of compassion and righteous. Verse 5. A good man deals graciously and learns. He will guide his affairs with discretion. Surely he will never be shaken. The righteous will be in everlasting remembrance. He will not be afraid of evil tidings. His heart is steadfast, trusting in the Lord. His heart is established. He will not be afraid until he sees his desire upon his enemies. Verse 9. He has dispersed abroad. He has given to the poor. His righteousness endures forever. His horn will be exalted with honor. Amen. Amen. Emma yin Oluwa ibukun ni fe ni ti o bere Oluwa ti inu re dun jojo si ofi re iru omo re yo lagbara ni aye irun eni diduro sisi ni a obukun fun ola ati oro yo wa ni ile re ododo re si duro lai lai fun eni diduro sisi ni imole mo ni okukun olori ofe o si kun fun anu o si se olododo ese karun eyin eniyan rere fi oju rere han a si win ni imoye ni yo ma fi la ona ise re nitori ti a ki yo yi nipo pada lai lai olododo yo wa ni iran titi ti aye ki yo beru ihi biburu aya re ti mu ni aya re ti mu ona ona kan o gbekele oluwa aya re ti mule ki yo beru titi yo firi ife re lori awon ota re ese kesan o ti fonka o ti fi fun awon olupoju ododo re ju lai lai ola ni a fi gbe iwo re ga. Amen. Amen. Briefly, I want to speak on the blessed state of the righteous. The blessed state of the righteous. Without wasting much time, as a Bible student, I hope you know what the Bible means by being righteous or righteousness. Gege bi omo akeko bibeli life akoko wa sofo mo mo wi pe a mo ti o tumo si wi pe keyan ko je ni duro sisi. What is to be righteous or what is righteousness? Kini ododo tabi duro sisi duro le lori. Well, it has, the Bible has cleared it. It has no hidden interpretation. Among other things, it means to have the fear of God in your life, in your heart. Oni ituma ikoko ohun to ti mo si na ni ibere Oluwa ninu okan wa. Somebody serving God in spirit and in truth. Eni ti o si Olorun ninu emi ati ninu otito. Somebody who knows the word of God and keep it. Eni ti o mo oro Olorun ti o si npa mo. Jesus said, Jesu wi pe, blessed are ye, alabukun fun ni eyin, if you know it and do what? And do it. Somebody who really take time to read, to study, to meditate in the word of God and keep it, or be a doer of it, be a doer of the word of God. You know, the devil is very short to this time around. At times when you speak to some people, say, you need to believe the Lord Jesus Christ, believe the gospel. Say, ah, look, my friend, though I don't go to church, but as you see my heart, I wish I feet open and make you see him very white. I'm so generous. I give to people and so on and so forth. Praise the Lord. Hallelujah. Because of time, I believe the following passages are started to explain exactly what it means by the fear of God or being righteous.
awon ese ti o tele mo nigbagbo pe won tin salaye on to tumo si ki en ko je ni duro sisin ati ki en ki o je en ti o beru olorun. Amen. Amen. That is verse 4. Ese keri bayi. Unto the upright there rises light in darkness. He is gracious and full of compassion and righteous. Fun eni diduro sisin ni mole mo ni okukun olori ofe o si kun fun anu o si se olododo. Amen. Amen. That is trying to define what that word righteousness means. Ohun tumo ohun ti ododo ti o to o tumo re fun wa. Somebody that is gracious. Eni ti o je olori ofe. And full of what? O si kun fun kini? Compassion. O kun fun anu. There are some people, when God reveals something to us as ministers of God and try to share with them, rather than seize the opportunity to change for their own good, then what happened? They begin to keep malice or blaspheme. They will say, "Hey, kiri ga katu da simi," and so on. Whereas, that's what the Bible says. Àwọn mìíràn wà nígbà tí Ọlọ́run bá pín nǹkan pẹ̀lú ohun bóyá ó ràn ránṣẹ́ Ọlọ́run sí wọn láti jẹ́ kí ọkàn rẹ̀ di mímọ̀. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ kàkà kí wọ́n gbà tayọ̀tayọ̀ kí wọ́n ṣiṣẹ́ lé lórí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa yan odì pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. Praise the Lord. Hallelujah. As I go about teaching, preaching, ministering, are you to gain a love? A lot. Ni gbogbo igba ti mo ba jade ti mo kweko ti mo nko awon eyan ti mo nwa su mo ma ni opolopo mo ma ri awon abu igba ti ba jade ti mo sise ranse tabi ti mo minister sawon eyan mo ma nko opolopo ikogan ati igba ti mo ba lo si bia conference or seminar mo ma keko gan. Praise the Lord. Hallelujah. When I go out, there was a time baba obada dey said something. Baba Bada re so nkan kan ni igba kan. No, it's a great man of God. It's a great prophet. Emo iko je iranse Olorun ti o tobi ti o lagbara. There was a time in Ishae, one of his experiences with us. O pin kan lara awon iriri re pelu wa. He said there was somebody who fell sick. He's a rich man. O ni enikan wa ti o sa esan to je Olorun lopolopo. Seriously sick. O sa esan deju ku. And maybe about 7 ministers of God, they have to go for 7-day fasting and prayer. Pray. Say, "Lord, have mercy on this man. Don't allow him to die. Whatever the case may be, forgive." And they said they pray. After the 7th day, he said, "God said, I will not have mercy because he doesn't have mercy. Something have compassion for people." Oni nigba ti iranse nigba ti okunrin yi to sa isan de oju iku awon iranse Olorun meje ototo won wa pora won jo won gba awe won si gbadura won gba iwo jo meje pe Oluwa sanu iranse yi o gbodo ku nigba ti o di ojo keje Oluwa fohun jade wi pe mi o ni sanu fun mi o si ni gbadura yi tori ko n fun ara re ki sanu. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Se baba badare le ko ro kan baba badare lai. It's one of his, you know, somebody who has been ministering for several decades. Accumulated experience. Full of experience. And we know to gain a lot from these people. Anybody that is preaching. I'm a so awon iriri lati se kini lati back up pe nkan to o so fun yin o yato se ko ma power of fellow, he has from God from time to time, every minute. At the same time, he always try as much as possible to share from his practical experience in life too and in the ministry. Iru awon eyan be ti won je ranse Olorun la won ma npin opo won awon iriri won pelu opolopo ninu ise ranse yi. Praise the Lord. Hallelujah. Oni won gbawe e mo pe awon baba badare pelu awon kina poruko ni ministry yen oni awon gift orisirisi awon ranse Olorun orisi to pon ni ebun gan. He has many people that are gifted under this ministry. So gifted. So when I'm glad, Oluwa, Shano, after the 70 day, when we come, go now, we pray. Emi oni Shano, to look, now ki Shano. They had a voice that I will not have mercy on him because he himself did not show mercy to people. Praise the Lord. Hallelujah. And that's why I used to tell people. Ijilele timo fuma so fun awon eniyan. See, everything is not. Many at times, not everything that need prayer or demand prayer. But what? Action. Igbese. Read the Lord. Hallelujah. Can you pray Ruby by any sin? Adim is there. Because of prayer.
Koluwa so pe bayi Oluwa mo gun mi o mi o ni sanu fun to ke sanu ni a boya don't say the Lord have not have mercy boya ke fem boya ke form level en pillow na se no se so we begin to murmur that maybe because it normally he did not normally give daddy envelope. Praise the Lord. Hallelujah. The Bible says something. Bible is on call. And it's unchangeable. He said, he that has mercy shall obtain mercy. Where do we have that? That is Matthew chapter 5. That is Matthew chapter 5. Oh, I knew Matthew Rikaron. Oh, let Toba Shan, Yoshikini. Whosoever showeth mercy will receive mercy. Who said it? Talo Swale Yi. Pardon? Jesu Oluwa. Oro Jesu Funare. It is the word of Jesus Christ himself. God put the Paul in here. I want theology. I'm going to show twist. I give me his Paul. Even to put the Rugo, I want twist. See, on a prophet of who, I want twist. But this is the word from the horse's mouth. Ojoro ti o wa lati enu ororo gogon adimis is from Paul or from Peter, the theologians, they would like to twist it. Praise the Lord. Hallelujah. Ti Olorun ba so fun e ko fun mi lowo, when God asks you to give him money or do something for me, tabi se o nko fun mi, it will you to take time before I say it. O ma npe kin to le so jade. Even concerning the work of God itself. There was a time. I only one offering. Lamangba, one offering. We remember that at that time. Igba kan wa to ye pe we only receive only one offering. That is tithe and offering, which is compulsory. O je ore ati da mewa ti o se pataki to si pon dandan. There are some people here who can testify to it, and Pastor Adibake is here. Awon kan wa ti won le jeri si eleyi. Then some of them have left. Awon building committee, awon lo compare mi pe Esa. Eye ka ma gba kinu koruko building project offering eye ka ma gba emi ko so pe ko need ya mo ni awon eyan won le so pe olorun won ni no won ni o ba bibeli mo ki pe mi o mo pe even when we are deeper life gbogbo la ma nse even at time deeper life I'm saying what I know when I'm deeper life I want to print envelope to give it to those people who can help the work of God. Yes, it's biblical, but bi by money we won ni eje ka ma se mo agba fun idi ni ta fin building project offering sugbon sibe sibe na elomiran ki lo sele you not do it, and therefore if you fail to do all these things it will affect you and your generation negatively. Ti a ba kuno lati se awon ko won yi yo ma mu agba won ba aye wa ati awon ma mu gba sey ba wa ise pe ewo iranse olohun gan papa. Iranse Olorun, Emada, emo pe pastor ni mi, Emada, oye da. Eda, oye da. To una o ba se nkan kan kilo ma sele. Olorun ni je ko tali kashuku. Any minister of God that refuse to pay tithe and offering, he himself will be in poverty. Praise the Lord. Hallelujah. Nitori be mo so pe gbogbo nkan na nko lowo, gbogbo nkan na nko lowo, gbogbo nkan na nko lowo. I mean, sorry, gbogbo nkan na nko la dua. Everything is not about prayer. By the grace of God. I don't know how many people God has given me a message when they have challenges. Say, God says you should do this, and they obey. And even to my amazement, I go to my yard. I'm going to Moshe. Why? Because it is in conformity with the scripture. There are some people that God will ask me, even when they have silences, God will ask me to tell them that they should give God something. And when they do it, they come back with testimony, even to my own amazement. Praise the Lord. Hallelujah. Apart from finance, or our sometimes to honor God, there are so many other things we can do to honor God as well. Ayato si ohun ini wa lati fi bu ola fun Oluwa awon miran tun wa gan ti a tun le fi bu ola fun Olorun. E wo di ami yen to share a testimony lekan. Look at that, my daughter that share a testimony. Inu mi dun pe ohun fun ara e lo so jade. I'm happy because she can testify, even she's the one that testified by herself. Time with nine number either on the phone or come one on one say, oh, daddy, this what happened, this and that. I say, do you remember? God said that you are stubborn. No, he expects you to do something for him. And that to serve him. My shame. Mama, you can't buy me. I'm a woman. You are not a woman. You're my only wife. So she bought me. Bye bye. We are to do.
mo ti wa familiar pelu lo se ki gbogbo le boya prayer pray the lord hallelujah gba to se ki lo sele o fun ni desired child o fun ni omokunrin pray the lord when she hearken to the voice of the lord and do his will god give her what she wants oluwa mo wi pe ko lowo to fe fun god knows that she did not have money to give to even give him lowo gan even if she have money olorun ise ni tele so pe ah God is not the type. Mo fe ko wa ki mi. Ore. Ore ko wa ki mi. Ba so pe ah. Come and greet me. Ki wa ki e. Ah mi o lowo. I don't have money. Okay, igba. Mi o le raye fun oya igba. To ti wo. Have time for. I don't have time for you. Just have this envelope. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Olorun so pe ohun fe lo e. God said he wants to use you. What the way I mean on the time. And you are telling him you have no time. O so mo gba accountant ni mi. You know that I'm an accountant. Dem pe bank mo tin sise. And you know that I'm working in a bank. Okay, kilo lind na oya gba. What is your need? Oya take it, eh? Have this. Bye bye. See you. Praise the Lord. Hallelujah. Does that make sense? Nje le ni tumo bi. Praise the Lord. Hallelujah. Dear me ensin. That's my daughter. To ba gboran si ase Oluwa. Anytime she hearken unto the voice of the Lord. Ege bi ase nso fun. Mummy na tun so fun. As we are telling her, even my mommy too used to tell her. Bi oko e o ti e nise lowo. Even if her husband is jobless. Won a ma je. They will be feeding. Won a ma mu. They will be drinking. Won si ni shalai ni ohun kan. They will not lack any good thing. Tori pe ile lo ma wa bayi. Because she will be at home. E ma binu o. He said, don't be offended. Oluwa lo ni ki se nkan bayi fun. God asked me to do this for you. The Bible says, Bibeli wipe, it is a blessing of the Lord that maketh rich and added no thereof. Ibukun Olorun lo ni mu ni loro laifi alala si. That is Proverbs 10:22. Oni ibukun Oluwa ni se kini? It is a blessing of the Lord that maketh rich. Ibukun Oluwa ni mu ni la, ohun ni so n do loro lai se kini? Without adding any sorrow unto it. Ise to n se to je pe oji ni ago merin ago meta la o ti sun to ba te wa ko le yen olorun ni je ko je pe aisan lo ma fi gbe nu e. The world that you are embarking, you wake up 4 o'clock in the morning and you come back home 13 hours of the night. Ise to n se. The work that you are doing to je pe ati Sunday olorun pe kilo de wa si church ah je ri jo Sunday gan ni oja wa ma nta ju eh oja nta ni jo yen gan. Even that one did not even allow you to serve God on Sunday, and when they ask you, you tell them that it is on Sunday that the market normally comes up. Monday to Saturday. Last year, your Monday, see your Saturday. To say you have no time. That is your long. To serve the Lord. Sunday, no. Even on Sunday. Your Jawa gun. That is the day. That is the market day. Amanta gun. That is the day we sell most. That is the work of Esfire. Lord, call Jesus. In Jesus' name. Ebukun orun apade Olorun ni ran si e. The blessing of empire will not be given unto you. Pray the Lord. Hallelujah. Gbogbo aye wa patapata. All our life, all our totality. Lo fe ka fi fohun. He wants us to surrender all unto him. Gbogbo nkan ti a ni patapata. Every material that we have. Ti Oluwa ni. It is for God. Ti o ba fi talent e to fi du Oluwa. If you refuse to use your talent unto the Lord, to fi o ni e to fi du Oluwa, and your material thing you hide this and you refuse to surrender it unto the Lord, ah loruko Jesu ni jiya. In Jesus name you will not suffer. But when you obey, sugbon ti o ba gboran, when you are generous to God, ti o ba je en to lawo to foka fun Olorun, with your life, with your gift, with your talent, with everything God has endowed you with, endowed you with, what will happen? Pardon? Let's go back to that passage again before we pray. Psalm 112. You were in that fidi. Eh, judging your gopher. Verse 6. Surely he will never be shaken. The righteous will be in everlasting remembrance. He will not be afraid of good evil tidings. His heart is steadfast.
trusting in the Lord, his heart is established. He will not be afraid until he sees his desire upon his enemies. Anyway, you understand that passage very well. Let's go back to verse 2. His descendant will be mighty on earth. The generation of the upright will be blessed. Wealth and riches will be in his house, and his righteousness endures forever. Iru omo re yo lagbara ni aye irun eni diro sisi ni a obukun fun ola ati oro yo wa ni ile re ododo re yo ti duro lai lai. Amen. If anybody is teaching prosperity, wealth, riches out of content that is not in line with the scripture, he's not telling you the truth. Prosperity teachings, ti a ngbo leni, is contrary, is not in line with the Bible. Awon oro iserere iloro ti a ngbo loni ko fese mule ninu Bibeli. Praise the Lord. Hallelujah. En to toju, to tomu, to dress bi Jezebeli, to lohun lo gift fun Oluwa, to je pe ngba to ba ti gbogbo oyan na nri. Ogbo e nkan to ye ko je pe oko e nikan lo ye ko so pe o nsise fun Oluwa. Praise the Lord. Hallelujah. The preacher will not tell you the truth, but that is the Bible. He's not working for God, but who? For the devil. Anybody that is saying he or she is working for the Lord, and you can see him painted everywhere, and is wearing a cloth that is not covering all her private parts, all her body, the one that she's supposed to keep for the husband, is not working for God, but it's working for the devil. There's no amount of gift I may use for God, but it's not working for God. Look at how they twist the word of the Lord. Gospel Fiji, gospel Waka, gospel this, gospel disco. Praise the Lord. God forgive us. Ki Oluwa ki o dariji wa. Not only that. Eleyin ni koko. Somebody. Eniko elomi. You say you are manager in your place of work. Oni oga di oni bi ise re. You have adopted your secretary as your second wife, and you say, well, go and tell the pastor anything you need, I will write the check. O ti so fun o ti mu en ton ba laba sise ko re obirin secretary en akowe re ni bi ise o ti so di yawo keji o wa so fun wi pe so fun ranse olorun to wa ni ijojo mi pe ma fun won ni owo. Praise the Lord. Hallelujah. And that's why some people will see me as stubborn, wicked, or whatever. Idilele ti opolopo ari mi gege be en ti o buru. Ibi ti mo wicked si ni wi pe bo ba fun mi ni mo sin le ni pe pastor o ma dada ni e. Mo se lo ma gun mo like e mo se mo ri po mo dada ni e ki won ri enjo keji pelu iyawo oniyawo ka so pe ta leni o so pe a kan fe sare doke be na ni te mo pe o so fun je girlfriend ma ni ko wa gbe moto e ni. I'm telling you the truth. My wickedness is in the area that if you give me limousine today and tomorrow I see you with a concubine with another person's wife and I ask you who is this person and you tell me I just want to get there, I want you to come back and take your limousine. Praise the Lord. Hallelujah. I will never be a partaker in your sin. Emi o ni je la ba pin ninu ese re. To I pe owo e lo ma sustain me. If it is your money that will sustain me, mo prefer kin ku ke lo ba Jesu. If it is your money that will sustain me not to die, it is better for me to die to go and meet Jesus Christ. To I pe owo e lo ma je ki a finish bi bayi. Ka gbe lo si 20 story building. Ka gbagbe nipa owo yen, ka ma just ninu orun rather than be a partaker in your sin. If it is your money that will make us to finish this auditorium and take you even to 12 story building, we should forget about your money. Let us be serving God where there's sun. Praise the Lord. Hallelujah. When you obey the word of God, doing whatever the Bible commanded, even the Bible says your children and your children, that is, your descendants shall be in everlasting remembrance. That is, even your children, God will do that. What God will continue to bless them.
nigba ti o ba se fe olorun bibili so fe sele mule yi pe awon omo re iran diran re gan won o je alabuku fun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo ma so fa won eyan wa. I do tell our people. Papa julo eyin te ti dagba die. Even the mature people. Kisi ba won de bai. Praise the Lord. Hallelujah. To ri pe tori pe ko le gbadua ko ra moto ko kole ko ra estate jo lo se n wa si church. Ah. Anu e se mi o leni Oluwa yo yu alokan pada. Amen. I have mercy. I do pity you if you are coming to the church of God maybe because of this material things for you to build house or to accumulate wealth. I pity you. I want to ngboran si kan ti a nso yi. As many as are obeying what we are saying. What happened? Ki lo sele? I can assure them. Mo le fi da won loju. Their children. Awon mo won. And their children. Iru omo irodiran omo. Will not lack any good thing. Won ki yo sale ina ti o dara. So our service unto God is not for now alone but what? For future, even generations to come. Ise esin wa ti a nse lowo lowo yi ki se fun akoko sa yi nikan sugbon fun awon omo wa ati iran ti o nbo. But some people they don't, I mean they lack understanding. Sugbon opolopo ni o kuna oye yi. Me we say e jo sa mo tin wa lati bi o ti to bi the February ko ni mo ti bere si wa si church. I've been coming here for the past some months right now. Mo fe kraka kan mo de ri pe kini e o bo si mo wa wo pe boya awon kan to invite me pe won ni ma kan wa ni sele pe o in fact ko ma ngbadua gan mo ni e sa se mo le lo. I've been coming for the past 6 months and I wanted to buy a car but I'm unable to get it and somebody now invited me to Celestia Church of Celestia. Can I go there? Praise the Lord. Hallelujah. Ko si awon ti Olorun ran lowo lati ma gboran si nkan ta nso ninu church ti oni din la nipa temi nipa tara ti awon omo wa ti omo won na ti oni din la nipa temi nipa tara. There's no amount of people that listen to what you are saying, that are obeying the word of God that is coming out from this mountain, that the Lord God will not bless them and even bless their children to come. But some people are short-sighted. Shugbon awon mi won kuna. They have eyes, they cannot see. Won ni oju sugbon won ko le riran. They have ears, they cannot perceive. Won ni eti sugbon won ko le gbo. Awon omo to je wipe tori wipe o gba bribe ni bi ise lo fi le train won ko ran won lo si Awo University. Akoko nbo to je wipe Olorun ma so won di Kumuyi Adeboye ati jube lo. Maybe right now you refuse to take bread from your working place and you are unable to send your children to the best school in the world. I want to assure you that the time is coming when all these children, they will become like Baba Kumuyi, Baba Deboye, and they will do what you think they cannot do. Praise the Lord. Hallelujah. Sugbon awon to je wipe owo awon to ye kan fi ran awon omo talika nile iwe ti won ko gbogbo eje ti won fi ran awon omo lo si Cambridge, Harvard. Ti awon omo mekunu won de sofa ti won le law school tabi elomiran kan fi tojo hospital tan ko je tan fi train omo iru awon omo be won wa ninu ewu nla. I'm telling you the truth. Some people that invest money to train their children, so children that are in great problem in the future. Therefore nitori die yi live a holy life, be igbaye wa mimo, live a righteous life, be igbaye ododo, and you are bound to be blessed. Wa si di alabuku fun. Are you ready to be blessed? Njo se tan lati di alabuku fun bi. Pardon? Yes. Rise on your feet. E je ka di ororo ese wa. Praise the Lord. Hallelujah. I want to show you this secret. Mo fe fi ase yi han yin. Almost every day. Ni gbogbo ojo. God always remind me. Olorun ma nwo mi leti. My son. Ki omo mi. I will soon call. Mo mi o ni pe de. If I begin to express this. Tin ba bere sin pin eleyi fun wa. Every day say this is what God said o. Pe nkan to Olorun so leleyi o. Hello mi. Son. As Aloni. Son run away. But there are physical signs now. Sugbon awon ami kan wa ta le foju ri bayi. Mo kan ma ra paper this day. Mo tell tell me o ni time lati ra. Mi o de ka tori pe mo ni time Bible. But this time around mo I have to create them out of no time. Mo ka Bible titi di late. Mo ka Bible paper titi di late like yesterday and I saw something. Wo ni strangely
Berlin, House of World, we be a, I mean, won wa on fe ko ile kan se Berlin, Berlin. Ni Berlin. To je wi pe ile kan soso na ni wa tobi. They want to mosque a wa legbe kan. Church na wa legbe kan. Synagogue na wa legbe kan. Pastor lo suggest e. Won ni tori wi pe won fe ki gbogbo awon kan wa ni isokan. So that nigba ta ba se service tan, wa tun ibi ton ti ma dialogue. Dialogue eh pe we are better. In Berlin, they want to build a house where there's going to be church, mosque, and a synagogue. Where there's a pastor that suggested this, that after the gathering, they will now come together, they will dialogue together because they said that they are one. Oruga wonu wa pe House of One. Won wa pe di ile kan. House of One. Ile isokan. Iyan fun pe nisi won wa gbogbo won wa na si pe ki je pe ka cooperate pelu ara wa ati Muslim ati Christian ati awon onigbagbo ti bi ka se kini ka wa ni isokan pe ka ma jose pe ko ni le pe kini ko ni le ka bara wa ja then won no tun ma se bi kan sibe awon ton ti e ni ton ti e gba kankan gbo ta won na ma se kini ta won na wa nbe. They want to build a house where which the church and the mosque and the other believers, they will be in oneness, in unity, and even those people that do not even believe, there's a place for them that they too they will be staying. Pastor lo de mu abayen wa pastor, and the suggestion is from a pastor, a man of God. Kini what does that mean? Kini le itumo si pardon o je ami pe Jesus se kini, it is a sign that Christ is coming very soon. Only le won ti fe ko bayi, they are about to be this right now. Bo se ma wa kakiri ni, and it's going to be everywhere all over the world. When you don't expect, nigba ti o ko reti, rapture come at a place. Igba soki akon sele ni. Then kilo ma sele. And what will happen next? Satani akon gba koso. And Satan will dominate. Awa ko gbogbo won mara. I will gather every the leftovers. Ani awon tan yo wa lenu won se kini, won ti lo. Say those people that are troubling us, they have already left, they have gone. And to ba de corporate. And as many as are not cooperating with him. Agba back of the gbogbo eyan patalo ma gba back of the beast. And to ba se tan lati gba won se kini, won pa. They will receive mark of the beast, and as many refuse, they will kill this person. But unfortunately, many pastors, ọpọlọpọ awọn ọrọṣẹ Ọlọrun, careless believers, awọn alẹgbagbọ ti oke sara, ni ọṣẹ ba mọ pe it is then that their enlightenment will be open. I want to share mistake, and they will not say they have made a mistake. But epa o ni boro mo, but there's nothing they can do. Let's go before the Lord. Eje ka lo siwaju Olorun. Lord, Oluwa, I'm ready for you. Mo setan fun o. I'm ready to begin to serve you in spirit and in truth. Mo setan lati ma sin o ninu emi ati ninu otito. I'm ready to give my totality unto you. Mo setan lati jowo ngbogbo fun o. I'm ready to serve you with all the talent you have blessed me with, you have endowed me with. Mo setan lati sin o pelu gbogbo awon ohun mere awon ebun to ti fun mi. Awon ebun to fi fun mi. Awon ebun to fi fun mi, mo setan lati ma lo gbogbo e fun o. And my sometimes as well. Ati ohun ni mi bakan na. Let's cry to the Lord. E je ki a ki gbe si Olorun. Jesus may come any moment from now. Jesus Oluwa le de nigba ki gba si akoko ti a wa yi. Whatever you sow, you will reap. Ohun ti o ba gbin ni wa ka. Let's go before the Lord. E je ki a lo si waju Olorun. Uruka sairi ko soko ba koruka shiri ko soko ba shida. Rakuri ka siri ko soko ba shida ba. Rakuri ka siri ko soko ba shida ba. Rakuri ka siri ko soko ba shidi ko ba si. Uri ka siri ko soko ba koruka shidi ka bu. Rakuri ka siri ko soko ba shida ba. Uri ka siri ko soko ba shida ba. Upa kuri ka siri ko soko ba shida ba. Rakuri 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 ka siri ko soko ba shida. Let's pray to the Lord. E je ka kegbe si Olorun. This is the time to wake from our slumber.
lati ji dide kuro lojo run wa ro kuri ka siri ku soko bishida ba yore ke kuri ka siri ku soko bishida ba ro kuri ka siri ku soko bishida aha ro kuri ka siri ku soko bishida ba ro kuri ka siri ku soko bishida ba ro kuri ka siri ku soko bishidi ka toko bishida ba ro kuri ka siri ku soko bishidi bi yore ke kuri ka siri ku soko bishida ba ro kuri ka siri ku soko bishida ro kuri ka siri ku soko bishida ba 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 iri ku hur ba kuri ka siri ku soko bishida yore ke kuri ka siri ku soko bishida kuri ka siri ku soko Rakuri ka siri ku soko bishida Rakuri ka siri ku soko bishida ba Rakuri ka kuri ka siri ku soko bu Aha Aha Benyo Rakuri ka siri ku soko bishida ba Rakuri ka siri ku soko bishida ba Rakuri ka siri ku soko bishida In Jesus name we pray Ni oruko Jesu ni agbadura Please I beseech you mercy of God I want you to pray against those things that may hinder you from being blessed. Mo fe ki o gbadura nipa ti awon ese ti o duro gege bi idena ti ko nje ki o di alabukun fun. Very very important. O se pataki pupo. There is something they call breaking before blessing. Nkan kan wa ti a pe ni aluyo ki o luyo ki ibukun ki o to yoju. No breaking. Ti o gbadura mu kuro. No break. Ti o gbadọ fọ wẹwẹ. Uh-huh. Ki o ni wo palẹ. Ti o gbadọ wo palẹ. Uh-huh. Breaking before blessing. Iwo palẹ ki ibukun ki o to waye. Uh-huh. Iwo palẹ saju ibukun. Pray the Lord. Hallelujah. You understand what I mean by that? Nje ohun ti mo n so yọ bi. You understand what the Bible mean by brokenness? Nje ohun ti Bible so nipa iwo palẹ o yọ bi. Ki o ni iwo palẹ ki so kini There are some people, it's because they have not been broken, and that's why there's no way they can be blessed. And when you come out, you can't go to war and pile, you can't go to your Jew. To buy it by a pile. You are yet to be broken. To buy it to your money, Gala. You are a child of salvation. There is no prophet that can pray for you unless as such we lie. To ba si ni oju kokoro. As much as soon as still covetous. Ti agbere ba si wa nu okan. As much as fornication is still in your life. Ti o si ni beru Olorun nu okan. And you don't have the fear of God in your heart. O se se kolo ma kolo ko withhold ibukun e o se se ko ma ibukun e ko ma ti je ko te lowo. It's possible for God to withhold your blessings. Pray the Lord. Hallelujah. O to mo so fun aye o. I'm telling you the truth. Mo ma so fun a wi pe I do tell us. Kani pe Olorun ti bukun mi saju akoko yi. I didn't mean God has blessed me before this time. I will not become what I am today by His grace. Nko ni je tabi kin down ti mo da loni. And that is why God will purify us like a gold being tried in the fire in order to make a gem out of us. Idi na ni ti Olorun yo fi dan awo bi eni awura ti o la ina koja lati le mu ki a je ohun ti a je. Lati igba ti mo ti gbagbo. Since the time I've given my life to Christ. Mo mo iye awon eniyan to je pe ajijo gbadua to je pe kia kia o kole o ra moto. Sugbon leyin igba yen ki lo sele. I know the number of people that when we have prayed together, you see, and they have mansions, they build houses. After that, what is the aftermath? Aniyawo sita. Aniyawo sita. Ani concubine. They will be going along with concubines. Read the law. Hallelujah. Nkan ti mo mo ni mo so yen o. I'm telling you what I know. Elomiran. Some people. O le ma fe sile. Might not have married them as a wife. Sugbon ma ni girlfriend. But they will have concubines around. Iyen o ni ko ma jalagba ni church. That won't disturb them from being an elder in the church. Iyen o ni ko ma fun ni kola ngba mi. It won't disturb them from having a caller as a pastor. Sugbon ki lo sele. But what happened? Orun apade ni. Hellfire. Àwọn tó jẹ́ ti Ọlọ́run. And for those that belong to God. Ó máa ń fẹ́ wú wọn palẹ̀ dáadáa. God would want to break them down to the last level. Bí Jacob. Like that of Jacob. Kó tó dẹ̀ pé ìbùkún bẹ́ẹ̀ sì dé. Before blessings surface.
Work, thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyin omo mi. I want to bless you. Emi fe bukun fun yin. But pray. Sugbon gbadura. Who reconsidered that I should give you who pakai the grace of fear of heart, fear of me in your heart. Ki o gbadura fun ori ofe ki o le ni iberu Olorun ninu aye re. Then I will surprise you. Bayi ni mi yo si ya o lenu. Zero fools. Ni Oluwa omogun wi. Peace be unto you. Alafia fun yin. Do get the message. Nje ise na se oye obi. O ni ka gbadura. Say we should pray. Pe ko fun ani iberu. Give unto us God's fear in our hearts. Then holy raye lati abukun wa. Till our blessings will not come. Some people lack fear of God. Awon miran awon ko ni iberu Olorun ninu aye won. Ministers. Papa awon iranse Olorun miran. Full of manipulation. Opolopo ayida ida lo nbe ninu aye won. Listen, I mo ye cases pastor lo wa ni court. Ki lo sele? Won ko wo je. There are several cases of pastors that embezzled money. Opolopo nsin. Many now. Won so pe mo mo yan ni kini fe gba won pa gba contract visa. They want to collect our contract. Ah! Let's pray. Eje ka gbadura. Let's pray. Eje ka gbadura. This shall not be our portion in Jesus' name. Eyin ko ni je ipin wa ni oruko Jesu. Pastors duping people. Oluṣọ-agutan to yan omo ijo tabi awon eniyan to nko won lowo je. It's a terrible thing. O je ohun ti o buru jai. Let's pray. Eje ka gbadura. It's not a good thing at all. Ki se ohun ti o dara. Ore ka siri ko soko pa ore ka siri ko soko ko sida. Rakurika siriku sukobo shidaba. Rakurika siriku sukobo. Aha. Pray. Badura. Huba. That God give you the fear of God. The fear of is fear in your heart. That is the fear of God in your heart. Pe ki Olorun ko kun okan re pelu iberu Olorun. Ko fi iberu re sinu okan re. Ko Olorun ko fi iberu e ko fi sinu okan e. The Lord should fill your heart with his fear. Ora ka siri ko soko bo si. When you have the fear of God in your heart. Nigba ti o ba ni iberu Olorun ninu okan re. God is bound to qualify you for his blessing. It's a must. O di dadan ki Olorun ki o mu oye fun ibukun re. Rakurika siriku sokobo shidaba. Ereke purika siriku sokobo shidaba. Upa kurika siriku sokobo shidaba. Rakurika siriku sokobo shidaba. Rakurika siriku sokobo si. Pray. Badura. Rakurika siriku sokobo shidaba. Rakurika siriku sokobo shidaba. Rakurika siriku sokobo shida. Rakurika siriku sokobo shida. Rakurika. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. Like the example I shared last week. Bi apere yi ti mo so ni ose to koja. Ti mo so pe enikan wa to nwoju Oluwa fun omo abeko. Somebody is looking unto God for the blessing of the womb. Ti eran ti lose to koja. Do you remember as at last week? Mo abere dada. And I asked very well. Somebody to sumo on daddy K dada ni. Is a person that is very close to that daddy K. O se nkankan. He did a particular thing. Ni last year. Ni odun to koja. I mean the husband. Oko re. O se kankan fun eyan kan. He did something for a particular fellow. And I was challenged.
O si je ipenija fun mi. Mo so fun. Then I told him. Mo ni fun kan to se yi o. Except for this fact that you have done. Mo lo so ko ma surprise him. That God will ya lani. And he did it wholeheartedly. Be ni o si se sokan tokan. Nigbati mo bere wi pe nigbati mo wo time yen. When I consider the time interval. To be money June. That he gave birth as at the month of June. Ti mo so ko bi beja be ko. So he gave birth to twins. Because many at times awon ibeji o ma nlo up to 10 months. Ni opo igba I see twins they do stay for about 10 months. Uh-huh. Many at times o ma nlo bi 10 months in pregnancy. So mo wa wo calculation mo wa ri pe ko le ju bi abi osu meji. Si asiko yen to loyun yen o de tin wa omo lati for the past 22 years. She has been looking for a child for the past 22 years just within the interval of 2 months. Pray the Lord. Ki se pe boyo lo gba awe 40 days 40 nights money. Ah ah. It's not our member. Mo de ma pray fun e kokan. But tin gba to se nkan yen I was touched. Ah. What? But when he did that particular thing, o je ipenija fun mi. Mo de so fun. And I told him. Mo de so fun na last week na. I told him as well last week. Mo ni se ran ti nkan ti mo so. So do you remember what I said? Ni last year pe Olorun ma surprise if you can se mo ni nkan te se mo lo jo mi loju. Mo lo de appreciate. I said what you did, I was so amazed and God appreciated it as well. And that's the confirmation. You see je ifidi mule. Mo ran ti baba kan. I remember a father. Baba Oshogo. Baba Oshogo. What he could sing. He was a late now. Prophet Babalola. Prophet Babalola. Uh-huh. Ni Oshogo. At Oshogo area. He died maybe about 4 years ago or so. Mo kuni bi odun merin seyin. O so enikan na fun wa. He told us of a particular person. Se mo pe iranse Oluwa oju wa ma ri gan. No, as a minister of God, we do see many things. O lo nbo lati administration. Said he was coming all the way from his administration. O le bi wa npa ngan. That he was so hungry. O no wan ya nile enikan. And he branch at a particular person's house. O le ti sugan. Late in the night. O no wa chile ko fun won. Then the house was open. O ni le ti su. Late in the night. O lo wa so fun pe ah iya. Then he told the mother. Ebi npa won. That he was hungry. O lo ya un lenu. He was surprised. O le lo so unje ki le fe je o le. Mother prepared the food. Oluwa prepare unje yen. She prepared the food. Oluwa so ah loru yi. That this night. Olo mo ti mi o mo number of years. Olo ti pe to tin woju Oluwa gan. That for quite a long number of years she has been looking for the fruit of the womb. Oluwa sure fun. Then he blessed the woman. Olu ko pe bo se loyun niyan. Not quite long she had her pregnancy. To de bimo. And she had an issue. Oni Oluwa wa so fun wi pe. And the Lord told him. Ka ni wi pe ko se nkan yen fun. I didn't mean she has not done prepared the food for him. O se se ko ma bimo throughout her lifetime. Olo se se ko ma bimo. It's possible ni gbogbo ojo aye re. It's possible for her not to have any issue at all. Eyan fun pe o je test fun. That is a test for her. Praise the Lord. Hallelujah. Lati fun pe gege mo se so pe gbogbo nkan na ko ni. To show and to tell us that not everything is not in the place of prayers. O to mo so fun yen. I'm telling you the truth. There are some people. Awon mi ran wa. Nkan to Olorun to ye ko se fun Oluwa. What they are supposed to have done to God. Ti o ba se. If they fail to do likewise. Olorun ko ma wo niran. God will just be looking at them. Agbawe, fast. Nothing will come out of it. Nkan kan ko ni sele. Ah. Uru ka saire ko. Thus says the Lord. Bayi ni Oluwa wi. Emi fe lo yin. I want to use you. Mo fe ka wulo fun mi. I want you to be useful unto me. Talent yin. Your talent. Ke lo fun mi. For you to use them for me. Ohun ni yin. Your property. Ke lo fun mi. For you to use them for me. Nipa be. Through this. Emi a le bukun yin. Then I can bless you. E gboran. Listen and be obedient. Ko si enikan. There is no one. Ti mo da ni olori buruku. That I've created to be the unfortunate time. Ise Satan ni. It is the work of the devil. Sugbon o. But. Emi ni agbara. I have the power. Lati tun se. To amend them. Nigba te ba gboran. When you are obedient. Ninu ijo yi. In this assembly. Emi o gbe awon millionaires dide. I will raise up millionaires among you. Sugbon. But. E gboran. Be obedient. Beni Olorun Amoguwe. Say the Lord of hosts. Alafia. Peace be unto you. Pray the Lord. Hallelujah.
Do you get the message? Ǹjẹ́ iṣẹ́ náà yé wa bí? I believe the message is clear enough. Mo gbàgbọ́ pé ọ̀rọ̀ náà ti yé wa dáradára. And èmi ọmọ yín gan. As a little child. Èmi ọmọ yín. As a little child. Èmi ọmọ yín. Èmi as your son. As your son. I'm not excluded. Kò yọ kúrò nínú ọ̀rọ̀ yìí pẹ̀lú. Ìgbà gbogbo Olúwa máa ń kọ sí mi. Every time God will tell me. Pé my son. Pé ọmọ mi. Have time for me than before. Wáyè fún mi ju ti àtẹ̀yìnwá lọ. Have time for prayer. Wáyè fún àdúrà. And for my word. Àti fún ọ̀rọ̀ mi. And give your life unto me. Surrender your life fully unto me. Kí o sì jọ̀wọ́ ayé rẹ ní kíkún fún mi. Bẹ́ẹ̀ ló ṣe máa ń kọ sí ìyàwó mi náà. And the same thing we do to my wife. Which means. Èyí tó túmọ̀ sí. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀. No one is excluded. Torí pé. Because. Èmi náà ò fẹ́ kú báyìí. I don't want to die in this state. No, èmi ò fẹ́ kú. I don't want to die like this. I don't want to die like this. I want to blessed. Mo fẹ́ jẹ́ alábùkún fún. And I want my generations to be blessed as well. Bẹ́ẹ̀ni mo fẹ́ kí àwọn ìran mi pẹ̀lú kí ó jẹ́ alábùkún fún. What about you? Kí ni ṣe nípa tìrẹ pẹ̀lú? It's not matter of prayer alone. Kì í ṣe nípa ọ̀rọ̀ àdúrà nìkan ṣoṣo. But total submission to his will. Ṣùgbọ́n ìjọwọ́ rẹ ni pátápátá sí ìfẹ́ rẹ. Total surrenderness. Ìjọwọ́ rẹ ni pátápátá. Let's pray again. Ẹ jẹ́ ká gbàdúrà. Òwúrọ̀ kan sáré kò sí. Bẹ́ẹ̀ni. Just make up your mind. Wọ́n ṣàpinnu tán nínú ọkàn rẹ. Because today God want to do great and mighty things in our life. Torí pé ní ọjọ́ òní Ọlọ́run fẹ́ ṣe òun lágbára nínú ayé wa. He want to meet with us. Ó fẹ́ bá ayé wa pàdé. And today. Àti pé lónìí. Coincidentally is a prosperity service. Tí ó tún jẹ́ ọjọ́ ìsinmi tí ń ṣe ti ìbùkún fún wa. Ọ̀sẹ̀ ìbùkún leléyìí. Is a week of blessing for us. Rọ̀kúrí kan sírí kò sóko bòkúrú kan sí dàbà. Rọ̀kúrí kan púrí kan sírí kan sí dàbà. Make up your mind, make up your mind. Ṣe tán nínú ọkàn rẹ. Make up your mind, make up your mind. Ṣe tán nínú ọkàn rẹ. Make up your mind, make up your mind. Ṣe tán nínú ọkàn rẹ. Make up your mind, make up your mind. Ṣe tán nínú ọkàn rẹ. I receive mercy of God, make up your mind, make up your mind. Mo rọ̀ pẹ̀lú ìyọ́nà Ọlọ́run pé kí o ṣe tán nínú ọkàn rẹ. I receive mercy of God, make up your mind. Mo rọ̀ pẹ̀lú ìyọ́nà Ọlọ́run pé kí o ṣe tán nínú ọkàn rẹ. Surrender all to him, surrender all. Jọ̀wọ́ ohun gbogbo fún. Surrender all to him. Jọ̀wọ́ ohun gbogbo fún. Surrender all to him. Jọ̀wọ́ ohun gbogbo. Kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúrì kan sírí kò sóko bò sí dà. Rọ̀kúbà kúrì kan sírí kò sóko bò sí dà. Rọ̀kúrì kan kúrì kan sírí kà bò. Thank you Jesus. Jésù ò ṣe. Thank you Jesus. Jésù ò ṣe. Surrender all, surrender all, surrender all. Jọ̀wọ́ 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 gbogbo fún. Kúrì kan sírí kò sóko bò sí dàbà. Eré kan kúrì kan sírí kò sóko bò sí dàbà. Kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúrì kan kúrì kan sírí kò sóko bò. Rọ̀kúbà sírí kan hara kò sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kò sí dàbà. Rọ̀kúbà sírí kan sí dàbà. Rọ̀kúbà sírí kan sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kò sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kò sí dàbà. I receive mercy of God, make up your mind, make up your mind, make up your mind. Mo rọ̀ pẹ̀lú àánú Ọlọ́run ṣe tán pinnu nínú ọkàn rẹ. Oh yes. Oh yes. Bẹ́ẹ̀ni o. Oh yes. Bẹ́ẹ̀ni o. Oh yes. Bẹ́ẹ̀ni o. Oh yes. Bẹ́ẹ̀ni o. The Lord promised to bless you. Ọlọ́run ti ṣèlérí láti bùkún fún ọ. Likewise, our generation to come. Bákan náà, ìran wa tí ó ń bọ̀. The Bible says the generation of righteous shall be blessed. Bíbélì wí pé a ó bùkún fún ìran àwọn olódodo. Only the generation of the righteous shall be blessed. The generation of the righteous shall be blessed. Ó wí pé ìran àwọn olódodo ni a ó bùkún fún. Not only you, that is your children as well. Kì í ṣe kìkì wá nìkan ṣoṣo ṣùgbọ́n àwọn ọmọ ọmọ rẹ. Kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúrì kan kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúrì kan kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúrì kan kúrì kan sírí kò sí dàbà. Rọ̀kúrì kan kúrì kan sírí kò sóko bò sí dàbà. Rọ̀kúbà sírí kan sí dàbà. Rọ̀kúbà kúrì kan sírí kan sí dàbà. Oh, pakore ka siri ka suko bo sida. Rakuri ka puri ka siri ka sida ba. Rakuba siri ka sida ba. Rakuri ka puri ka siri ka sida ba. Rakuri ka siri ka suko bo sida ba. Puba kuri ka siri ka suko bo sida ba.
Rakuri Pahirika Sidaba. Kuba Kurika Sirika Sidaba. Rakuba Sirika Sidaba. Rakuba Sirika Sidaba. Rakuba Sahirika Sidaba. Rakuba Kurika Sirika Sidaba. Rakuba Sirika Sidaba. Rakoreka poreka sirika sidaba. Ereke purika sirika sidaba. Rakuba sirika sidaba. Rakuba sirika sidaba. Rakuba sirika sidaba. Kuba kurika sirika sidaba. Rakurika kurika sidaba. Rakurika kurika sirika sidaba. Rakuba sirika sidaba. Rakuba sirika sidaba. Rakuba sirika sidaba. Rakuba sirika sidaba. Kuba kaireka sidaba. Rakurika purika sirika sidaba. Rakuba kuba kauba karaka sidaba. Ereke purika sirika sidaba. Rakurika sirika sidaba. Ere. Hey, Jesus name we pray. Ni orupa Jesu ni agbadura. I love to live a holy life. Mo fẹran lati ma gbe igbaye wa mi mo. I love righteousness. Mo fẹran igbaye ododo. And I always desire this before God. Bẹ́ẹ̀ ni mo si ma n pongbe fun eyi niwaju Olorun. Let's say for instance. Je ka mu fun apẹrẹ. Some people. Àwọn ẹlòmíràn. They believe they can assist the ministers of God in diverse ways. Wọ́n gbàgbọ́ wípé àwọn lè ran ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ní onírúurú ọ̀nà. Ṣebi tó bá ti ṣe service tán ní àárọ̀. After the service in the morning. Ṣebi kò sí tẹ́tẹ̀ ń ṣe. There is nothing you are doing again. Mo lè máa send the motor swing kẹ́yìn máa ká kẹ́ máa ta kí báyìí kó ẹ̀ka mọ́ máa ẹ̀ṣẹ̀ máa máa ojú àwọn ọmọ ìjọ kẹ́ tó jẹun. Ẹ̀hẹ́n tàbí kí n ṣí ṣọ́ọ̀bù kan fún yín ní ìyànà pàjá. At least owó díẹ̀ díẹ̀ máa wọlé. Ẹ̀yin tí a bá lọ ní àárọ̀ bí abí aago mẹ́wàá tí a bá fẹ́ ṣe service ní 6 o'clock ẹ̀ máa bọ̀ ẹ̀ dẹ̀ wá ṣe service. Eléyìí tí ẹ fi jókòó sílé yẹn. At least ẹ̀yin ẹ̀ máa fi yẹn pawọ́. Instead of staying at home and doing nothing, I can be sending our cars for you to be selling them. And likewise, I can get you a shop because the service will start by 6 o'clock. At least at 10 a.m., you can still go there and be doing something. Advice here, Uda. Such advice, is it not a good side? Of course, he loves the pastor. At least, as I train a woman. The pastor will have to train his children. Abioda. Is it not a good side? You are not responding. But I want to tell you this. Ṣùgbọ́n mo fẹ́ sọ yìí fún ọ. Bẹ́ẹ̀ ṣe ń lọ síbi iṣẹ́ yẹn. As you are going to your place of work. Mo mọ ewu tí ẹ̀ ń dojúkọ abẹ́kọ. You know the dangers you are facing. Ibi iṣẹ́ yín kọ́. Even in your place of work. You face a lot of challenges. Ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ni ò ń dojúkọ níbẹ̀. Temptations, trials. Ìyíríwo àti ìdánwò. Abẹ́kọ̀. Nígbà tẹ́ lọ bí iṣẹ́ yẹn. And when you have gone to your place of work. It's my duty. Ó jẹ́ ojúṣe mi. It's my responsibility. Ó jẹ́ iṣẹ́ ti tèmi. Whether you appreciate it or not. Bóyá mo rírì rẹ̀ tàbí o kò sí lẹ̀ mo rírì rẹ̀. Kí n wà lórí eékún mi. To be on my knees. Pé Olúwa. The whole Lord. Àwọn àgùntàn rẹ̀ wọ̀nyí. Even these your sheep. Jẹ́ ká lọ láyọ̀. Let them go in peace. Kọ́ sì padà láyọ̀. And come back in peace. Ewu máa yẹ kó wu wọn o. Never allow any danger to befall them. Ààbò rẹ̀ jẹ́ kó dájú lórí wọn. Let your protection be upon them. Àti lórí ìdílé wọn. And upon their family as well. Níbi iṣẹ́ wọn. Even in their work. Fún wọn ní favour. Give unto them favour. Fún wọn lójú rere. Give unto them favour. Má yẹ kí mọ̀tà kó ṣẹ lórí wọn. Never allow the plan of the enemy to be accomplished upon them. Kó sì gbé wọn ga. And elevate them. That is my responsibility. Èyí gan ni ojúṣe mi. That is my duty. Èyí gan ni iṣẹ́ mi. If I fail to do that. Tí mo bá wá kùnà láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. I will suffer for it. A ó jẹ mí níyà fún èyí. And I prefer that. Èyí sì tẹ́ mi lọ́rùn. Than making millions of naira out of that what they call it business that you want to give me. Jù wípé kí n máa kó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà jọ lórí iṣẹ́ tàbí ṣọ́ọ̀bù tí o fẹ́ ṣí fún mi. Tó bá lọ síbi iṣẹ́. If you go to your place of work. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ yìí. Even as a member of this assembly. Tó o padà sílé. And you fail to come back home peacefully. Orí burúkú mi ni. It is my own misfortune. Àfi tí ìwọ fúnra rẹ bá fọwọ́ rẹ ṣe rẹ. Unless you are the cause of the problem upon your life. But I will make sure I play my own part. Ṣùgbọ́n ó dá mi lójú pé wọ́n sa ipa tèmi. And that is why. Ìdí sì nìyí. I am in position to tell anybody the truth no matter who you are. Mo wà ní ipò láti sọ òtítọ́ fún gbogbo ẹnikẹ́ni kò ní fi ṣe irú ẹni tó wù kí o jẹ́. O bá tiẹ̀ jẹ́ gọ́fúnà. Even you are the governor. As long as God made me your pastor,
I am in position to tell you the truth, that is to teach the whole counsel of God, whether you be or forbear. Ki abu Olorun ko ba le se kini ko ba le daju lori e ni won igba ti Olorun ti fi mi se oluso agbitan re a ti gbele mi lowo a ti fun mi ni ojuse yi a lati so ti toro Olorun fun o a nigba ti o ba lo si ibi ise re ki abu Olorun ko le daju lori aye re ti aso yi ba gbo. Even if this a clause you fade out. Ke ma ro wo se nje. For me not to get money to get mo another prefer, one. Mo fi igba ke ma wo golden apparel ki aye ki awon eyan kon ma segbe tabi pi tabi ki isele bi ko ma sele si won. I wouldn't want to be putting on a golden apparel while evil befalling the members. What I'm saying, essence is this. Ohun ti mo so nipa to ni eyi. Your prosperity. Ibukun re. When I say prosperity. Nigba ti mo ba so nipa ti ibukun. It's all compass, all compass. That is. Wa ni oni ruwa no. What do you call it? Abo. Your promotion. Igbega. Progress and all the rest. You ati ni oni runo. It's my own prosperity. O ja ibukun temi na pelu. And therefore. Nitori na. This is what I've received from God. Yini mo ti gba lati owo Olorun wa. And I am duty bound to discharge my responsibility. O si je you whether you appreciate it or not. O si je ojuse mi lati ma se awon kan won yi boya ti le mo ire re tabi e ko ti le mo ero wi pe kina poruko e se ero wi pe agbara wa ni pe odun kan odun meji odun meta odun meni odun marun ka ma si oku ododo ero ka agbara wa ni. Do you think it's true our own power mind that for about 5 years we did not bury any youth in this assembly? Iṣẹ́ Ọlọ́run gbélé wa lọ́wọ́ nìyẹn. That is the work that God has committed into our hands. Òun ló fi jẹ́ wípé. And that is why. Tí bá sọ òtítọ́. If I declare the truth. Mi ò wojú èèyàn. I don't look at anybody's faces. Torí fún kíni. Because of what? Mo mọ nǹkan tí mo gbà. I know what I've received. Àwọn èèyàn ń lọ láyọ̀ ń bọ̀ láyọ̀. People are going and they are coming back peacefully. Ẹ rò pé inú èṣù dùn ni. Do you think devil is happy with this situation? Ojúṣe wa nìyẹn. It's our responsibility. Àwọn pásọ̀ tá ń gba contract káàkiri torí pé ìpè wọn ò yé wọn ni ìpè wọn ò yé wọn. They may assume that they are making it because they can afford private jet, whatever they call it, limousine, build this, build that. Iṣẹ́ ọ̀run àpáàdì ni. See, those pastors are going about busy with contracts here and there. It's because they don't understand the meaning of their calling, and that is the work towards a fire. Ministry is give and take. Iṣẹ́ ìránṣẹ́ ó wà nípa fúnni kí ìwà pẹ̀lú sì gbà. If you don't play your own role. Tí o kò bá ṣe ojúṣe tìrẹ. If you don't play your own part. Tí o kò bá sa ipa tìrẹ. If you are lacking in one area. Tí o bá ṣì kù tàbí o fì sí ọ̀nà kan. The devil will seize opportunity to come in. Sátani yóò wá wáyè kọlọ́fín láti sá wọlé. And that is why I can say in our ministry there is nothing witches and wizards can do. They can't do anything. Dì náà ni mo fi lè sọ gbangba pé Sátani tàbí oṣù àtàjẹ wọn kò sílẹ̀ lè ṣe ohunkóhun. Àfi tí òfin rẹ̀ bá fèrè fún ìjẹ òfin àwọn fún ìjẹ. Unless you have given yourself as a prey unto them. Torí pé mo mọ ìpè t'Ọlọ́run pè mí. Because I understand vividly the call of God upon my life. And that is why. Ìdí náà sì nìyí. I don't cherish any material thing except what God has done for me. N kò kúdùn ọ̀rọ̀ ti ayé yìí kankan àyàfi àwọn èyí tí Ọlọ́run bá ti yọ̀ǹda fún mi. And then I can assure you. Bẹ́ẹ̀ni mo sì lè mú dá lójú. As a member of this assembly. Pé gẹ́gẹ́ bí ọmọ ìjọ yìí. As a member of this ministry. Gẹ́gẹ́ bí ọmọ tí ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. You are bound to be blessed. Ó di dandan. Ó di dandan fún ọ kí o di alábùkún fún. Yes, I'm telling you the truth. Mo ń sọ òtítọ́ fún ọ. And therefore. Nítorí náà. Make up your mind. Ṣetán nínú ọkàn rẹ. Lord. Pé Olúwa. I am ready. Mo ti ṣetán. From today. Láti òní lọ. To begin to serve you. Láti bẹ̀rẹ̀ sí máa sìn ọ́. In spirit and in truth. Nínú ẹ̀mí àti òdodo. Because I want to be blessed. Nítorí mo fẹ́ di alábùkún fún. Pray in the name of Jesus. Gbàdúrà ní orúkọ Jésù. Yes. Yes, yes. Oh yes, oh yes. Dandan ni ko de labukun fun. Dandan ni ko soriire. It's a must for you to be blessed and for you to be fortunate in life. Dandan ni ko soriire. It's a must for you to be fortunate in life. It's a must for you. O je dandan fun o. Yes, yes. Bẹ́ẹ̀ni. Orika sairika hopa korika sairika suruba. Dandan ni ko soriire se. Dandan ni ko soriire. It's a must for you to prosper. Dandan ni ko da fun e dandan is a must for you to prosper. Àbí tí o bá fẹ́ nìkan ṣoṣo. Unless you don't want this. Àbí tí o fúnra rẹ̀ gan o bá fẹ́. Unless you don't want this as a person. Yes.
Yes. La kurika sairika horika. It's a must, it's a must. Oh jadon for. Yes. Benny. It's a must, it's a must. Oh jadon don. You are part of the bless. You are part of the bless. For a lot of labu kufu. Benny. Oh yes. Benny. La kurika sairika sidaba. Ereke purika sairika sidaba. La kurika porika sairika sidaba. Orika purika sairika sokobu sidaba. Rakurika sirika sidaba. Rakuri abiti wa fun ara egan o ba fe nikan loku. Unless you don't desire this as a person. Mo la abiti wa fun ara egan o ba fe nikan abiti o ba fe nikan abiti wa fun ba fe. Unless you don't desire this as a person. So the boys in your call, the boys in your call. Si alawa bayi. Rakurika. Yes, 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 yes. Benny. Yes, yes, yes. Benyo. Yes, yes. Benyo. Yes, yes, yes. Benyo. Aha. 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 Benyo. Oh yes, oh yes. Benyo. You are bound to be blessed. Oh, did that for not the dialogue? It's a must, it's a must. Don't done for. Aha. Benyo. Rakuri kasairi kusukobo. Rakuba kuri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Oh, bakore kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Rakuba kuri kasidaba. Ereke puri kasiri kasidaba. In Jesus' name we pray. Ni orukọ Jesu ni agbadura. A tun ma gbadura yen si o. They're going to repeat the prayer point again. Because I know that you are not tired. If you know that you are tired, you can stay aside. But today, enough is enough. I can't hear you. I say enough is enough. We want to say bye bye to poverty. This is the time of blessing. And that is why, if I see anything that will hinder your progress, your prosperity or whatever, I will tell you. Ti mo ba ri onkohun ti yo dena itesiwaju re tabi ibukun re won so kedere fun o. To pe lati odo iyawo eni. Even is from your wife. But mommy. I will tell you mommy. Okay Sara o. Ah, be careful. I God will give me the God, the audacity to tell you the truth. Lerun o ti fun mi ni ase yi lati so gbogbo ti tona fun o. So ba ki mi. If you don't greet me. Ki mo fe fi kiki e se. What do I want to do with your greeting? Ki mo fe fi kiki e. What do I want to make use of that? Kiki president gan ko ni mini se. Even the greetings of president have no meaning unto me. Presidential award. Pe a fe gba award ti president so pe you are the righteous man, you are a righteous pastor. Nikini mo fe kini mo fe biyan se. The president has declared me as a righteous pastor. Mo o nilo yi. Mi o ni die. Nko nilo yi. Presidential handshake. Pe are fe gba mi lowo. Kini mo fe biyan. What do I want to make use of that with? I don't need it. Nko nilo re. Temi ni wipe. Mine is that. Bo se n toluwa wa. That as you are coming unto God. O sorire. For you to prosper. Kawon eyan mo pe o sorire. For people to acknowledge that you are a prosperous being. And that's why I'm in position to tell you the truth. Idi na si is mo wa ni ipo lati so gbogbo ti so fun o. And down the consequence. I like ka si ohun ti o teyin re jade. Ta mo wa fa lo se re. You are the one that is undoing yourself. I tell you. Mo so fun o. And that is why. Idi na si ni yi. Mo awon eyin odo wonyin. To all the youth. Ewo. Listen. Mi o fe ka ma ja. I don't want us to be fighting every time. Em pelu di ami to share testimony le kan yin. Even I myself with our daughter that declared the testimony the other time. A ma n ja daada. We do fight a lot. Sugbon ati wa di ore nsin. But now we are friends. O wa mo pe daju daju pe. Then she has acknowledged that of the truth. Omode iferun. That this boy really appreciates her. O fe ko sorire. That she wants her to prosper. Gbogbo eyin odo ti eyin ti e wa nbi. To all the youth in this assembly. You are bound to prosper. Oh, did I don? Oh, did I don fun yin lati je alabukun fun? It's a must for you. Don ni fun yin. Oh, the you are sentenced to prosperity and progress over Jesus. Ti gbogbo odo mo ni odi dandan mo si ro n jade lo sinu ibukun ni orukọ Jesu. And that is why. Idina si ni yi. I don't take in this me from any one of them. Nko gba iwa ito kokan laye lowo enikeni. No, from them. Rara nko gba laye. Tori pe mo mo nkan to Olorun ni fun won. Because I know the plans of God towards their life. Gbogbo awon to gboran si mi lenu. As many that are obedient to me. Nigba ta wa Asomolu lo. Even at Asomolu area then. I know what God is doing in their life today. Mo mo awon ti Olorun gbe se ninu aye won loni. Igba yen gan mi gan o te ti fe yawo. Even at that time I was yet to be married. Yes. Praise the Lord. Hallelujah.
I always monitor them. There was a time to actually anniversary come. They come why when we are doing anniversary. You can know one. And one of them. With ease, let's give 500,000. Left with ease. By Louis Ragun, he gave out 500,000 naira. Pray the Lord. Yes, with ease. Come. By Louis Ragun, you give one not select. Why? Because he obeyed. But in Banya. But as at that time. That was, girlfriend, my manager, you can love. Show me, pray, manager, you can love. If I'm telling them that I don't can just manage a girlfriend, it's possible for him to have ended up in a fire. Sin will make you to be miserable in life. Sin will make you to retrogress. But as you obey, ṣùgbọ́n bí o bá ṣe ń gbọ́ràn, you are bound to make it in life. O ti di dandan fún ọ kí o lu àlùyọ nínú ayé yìí. You are bound to excel. O ti di dandan fún ọ kí o tayọ. Even if I'm wearing just a single shirt, now I have the opportunity to stand before Obama. I don't see myself as a pauper. Nko sile ni ori ara mi bi otoshi. Or a beggar, no. Tabi en tun toro je rara. He hasn't got anything to give me. Ko sile ni ohunkohun ti o jowo re fun mi. Emi no tun ma tun fun ni message. I'll be the one to declare messages unto him. Great man Obama, this is what God says. Pe alagbara Obama, eyi ni ohun ti Olorun so. Nkan ti mo fe k'Olorun ko se ni aye gbogbo won odo won ni lele. That is what I want God to do in all the youth in this assembly. Because they are bound to stand before great men. Oh, ti di dandan fun wa lati duro niwaju awon alagbara aye. Abi ti won o ba gboran loku. Unless they fail to obey. And right now, nisisiyi, we want to pray. A fe gbadura. Ah. Oro kasairi ko soko go shidaba. My servant. Ranse mi. Read it to me. Kai we di Deuteronomy 28. Ese ori kejidinlogbon. The first three verses. Ese meta akoko re. And they should begin to pray over it. Beni ki won si bere si ni gbadura si. And I will bless them. Emi yo si ba won pade. And I will bless them. Emi yo si bukun fun won. I hope you get the message. Mo lero wi pe ise na yi o. Today is a special day. Oni o je ojo pataki. That's wonderful. O je iyanu. Marvelous. E so yani lenu. And great. O si tobi jojo. I am reading the Deuteronomy 28 with the first three verses. Mo ka jade lati inu iwe Deuteronomy ori ke jidinlogbon ese kini keja ti keta. Now it shall come to pass if you diligently obey the voice of the Lord your God to observe carefully all his commandments which I command you if I command you today that the Lord will go we set to high above all nations of the earth. Amen. And all this blessing shall come upon you and overtake you because you obey the Lord your God. Amen. Verse 3. Blessed shall you be the city. Amen. And blessed shall you be the country. Amen. Yes, ma'am. Yo si se bi wa ba farabalẹ gbọ ohun Oluwa Olorun re lati ma kiyesi ati se ase re gbogbo ti mo pa fun o ni oni nje Oluwa Olorun re yo gbe oga ni ilu yo gbe oga ju gbogbo orile ede aye lo gbogbo ibukun won yo si se sori re yo si ba bi wa ba feti si ohun Oluwa Olorun re bukun ni fun o ni ilu bukun ni fun o ni oko. Amen. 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 This is one of the covenant passage. Yi je kan lara amajemu Olorun nipa ti oro Olorun pelu mi. That when I read it. Pe nigba ki gba ti mo ba ti ka. And he lead me to minister this to his people. Ti o ba si dari mi lati fi se ise ranse fun awon eniyan. He will surely confirm it. Yo, o daju pe yo fidi re mule. And this is one of the covenant passage of the scripture with us in this assembly. O si je kan lara majemu iwe mimo pelu wa ninu ijo yi. O je kan ninu awon ileri re to fi ba da majemu nu ijo yi. It's one of the covenant he has made with us in this passage, assembly. Covenant passage. Pray the Lord. Hallelujah. And that is why when you come here, at times I will have the audacity to tell you, look.
within this little time to ba ti ri yato emi gan fun aye gan mi o te ni bodo e mo ko ba so pe wo o le so pe wo titi ma fi ku omi o te ni gboro mi o mi o olorun ni je kin koja waju church yo because I know my calling. I know my itori pe mo mo epe mi at times I may tell you that lati igba yi si igba yi there must be a difference in your life as you are here bi o ti wa ni bi as you attend the service regularly bi o se n wa sinu ijosin ni gbogbo igba as you obey his commandments ye ga bi o tin gboran si ase re you are bound to be blessed o di dada fun o ki abukun fun o he said we should pray with that passage wi pe ki a fi ese ro lorun igbadura say lord pe oluwa all this covenant passage of scripture gbogbo awon majemu ti o wa ninu ese ro lorun yi begin to fulfill it in my life mu wa si mu se ninu aye mi in my family ninu idile mi in my ministry ninu ise iranse mi in my business ninu okowo mi in my work ninu ise mi in every facet of my life ninu gbogbo ona aye mi pray gbadura gbadura rakurika sairi kusoko busidaba rakurika porika sairi kusoko Rakuba korika sirika sidaba. Eureke purika sairiko suko besidaba. Eureke. Oh, badwa edada, oh, badwa da. You have not prayed very well. Rakurika sairiko suko besidaba. Eureke purika sirika. Aha. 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 Oh, yes. Oh, yes. Purika sairiko subara. Rakurika sidaba. Eureke purika sirika sidaba. Eureke purika sairiko. Aha. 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 You are bound to be blessed. It's a must for you. Oh, yes, dandan fun. Oh, yes. Benio. Oh, yes. Benio. Oh, yes. Benio. I am sentencing you to the blessing of the Lord. Oh, my God, the Lord sinif I am sentencing you to the blessing of the Lord. Oh, my God, the Lord sinif I am sentencing you to the blessing of the Lord. Oh, my God, the Lord sinif you are bound to be blessed. Oh, God, and the let me tell you. You are a blessed child. Oh, God, and love you for you are a blessed child. Oh, God, my love you for you are a blessed child. Oh, God, love you for you are a blessed child. Oh, God, love you for I say you are a blessed child. Oh, God, love you for me. Oh yes, oh yes, oh yes. Benio. Oh yes, oh yes, oh yes. Benio. Oh yes, oh yes. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Orika porika sairika sidaba. Orika porika sairika suko sidaba. Yereke porika sairika sidaba. Rakuba sairika sidaba. Rakuba porika sairika sidaba. Rakurika porika shirika sidaba. Eleke purika sairika sidaba. Eleke purika sairika sukomo sida. Aha. Aha. Benio. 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 Oh yes. Benio. Oh yes. Benio. Oh yes. Benio. Rakurika porika sairika sidaba. Aha. Benio. Oh yes. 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 Benio. Purika, purika, sairika, sukomu. Eureke, purika, sairika, sidaba. Eureke, purika, sairika, sidaba. Eureke, purika, sairika, sidaba. Eureke purika sairika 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 sidaba. Aha. Aha. Benio. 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 Porika porika sairika sidaba. Eureke purika sairika sidaba. Rakuba sairika sidaba. Eureke purika sairika sidaba. Aha. Benio. Aha. Benio. Oh yes. Benio. Oh yes. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio.
Benio. Benio. Benio. Benio. Benio. Benio. Benio. Benio. Porica, porica, sidaba. Ereke, porica, sidica, sidaba. Ereke, porica, sidica, sidaba. Ereke, porica, sidica, sidaba. Ereke, porica, sidica, sidaba. Rakuba, sidica, sida. Oh, Pairica Sidekabu. Ereke Purika Sairika Sidaba. Rafurika Purika Sairika Sidaba. Ereke Purika Sairika Sidaba. Oh, Pairika Sidaba. Rakuba Sairika Huba Koba. Rakuba Sidika Sidaba. Oh, Pairika Sidekaba. Ereke Purika Sairika Sidaba. Ereke Purika Sairika Sidaba. Ereke Purika Sairika Sidaba. Ereke Purika Sairika Sida. Rakuba Sairika Haba. Ereke Purika Sairika Haba. Oh yes. Oh yes. Benio. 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 Rakurika Sairika Sidaba. Oh, Pakorika Sairika Sidaba. Ereke Purika Porika Sidaba. Ereke Purika Sairika Sidaba. Ereke Pairika Sidaba. Benio. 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 Purika Porika Sidaba. In Jesus' name we pray. Ni orukọ Jesu ni agbadura. The Lord is telling me something. Oluwa nso nkankan fun mi. If they have the opportunity to travel out. Ti o ba ni ore ofe lati koja lo si oke okun. Please. Jawa. Don't copy these people. Don't imitate their evil ways. Don't do it. Don't do it. Don't do it. Ma se rin tabi ma se se abi ise ibi tabi ise okun ti won se nibe tabi afarawe ise ibi tabi ise iso ti won se nibe. Bo lo se so fun mi niyan o. That is how God has declared it unto me. Because there are some people. Nitori pe awon eyan kan wa. When why you are in Rome? Nigba ti o ba wa ni Rome. Ba lo se so. How do you say it? Which means to ba wa ni Rome. Which means when you are in Rome. To ba ri pe gbogbo awon nebo e won so pe iyawo won o se le wi pe bi yan le ni at least bi yan fe manage enikan na titi iyawo a fi pada wi pe bon se se lara ni Rome iwo na se kini. That means loruko Jesu oni se ori buruku o. Ori buruku ni o. Praise the Lord. Hallelujah. Don't imitate them. Ma se se afarawe iwa ito tabi ise ibi nibe. The Bible say we should not follow multitude to do evil. Bẹ́ẹ̀ni wípé kí a má ṣe àtẹ̀lé ọ̀gọ̀rọ̀ ènìyàn láti máa ṣe ibi. There are some people. Àwọn ènìyàn kan wà. When they discover that there is no church member around. Nígbà tí wọ́n bá rí pé kò sílẹ̀ sí ọmọ ìjọ nítòsí. Tẹ bá rí nǹkan tán máa wọ̀. If you see the type of cloth they will put on. Ojú kan máa tiẹ̀ kan sọ pé ṣé ṣé mẹ́bà yín lálẹ́ lẹ́yìn àbí. You'd be ashamed for them to be identified with you as your member. Ó dàbí bàbá wa Dr. Olukoya. Just like the case of Pastor Dr. Olukoya. Ó lóun ó ní airport ńjọ kan. That he go to airport a particular day. Ó ní ọ̀sán ó ní ẹ̀wọ̀n wádìí obìnrin kan. Ó ní máa ṣe dúró ṣe dúró tó dẹ̀bi Jezebel gbúrúgbúrú tó wọ́n ti kò tó. Like Jezebel with trousers. Come on, see your church member. One of your church members. Oh, my church member. Oh, my church member. Oh, no, I'm denying. Ah, one will be our son. And you know, pray the Lord. Hallelujah. See, in Yelena, I'm not a lady. Nine, middle, middle, one year long. If a cannabis can do such, how much more God? Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Láti ìgbà tán ti bí ìyàwó mi. Since the time my wife has been giving birth to. Kò tẹ deeper life rí. She has never attended deeper life for once. Kò tẹ́ rárá. She has never attended deeper life for once. Òun dẹ̀ dẹ́sì bí ayé tẹ̀lé. And she's dressing. Bẹ̀tì gbà tán lọ́run bá padì. Like that. But when God now met with her. Títí dé ni ilé ni. Till date. Àwọn èèyàn gan tún máa ń sọ pé ti deeper life bí ti o ti tún le jù. Even your own deeper life is even too much. Ẹ ti ẹ̀dẹ̀ dé díẹ̀. Just make it less a little bit. Kò dẹ̀ tẹ deeper life rí. And she has never attended deeper life. Kí nìdí? Why? Ó ti mọ̀ bọ́lọ́run ṣe ń bá òun lò. She acknowledged the way God is dealing with her. Ẹlòmíràn.
Some people. Kò mọ̀ bọ́lọ́run ṣe bá ń lọ. They don't understand how God is dealing with them. Tó bá rí pé àwọn kan irú ìhò náà bá wọn ni o. They say that some people are walking in nudity. They will join them. Gbogbo èlérí tọ́lọ́run ti ṣe. All the promises that God has made are for him. Adéyà withdraw everything. Then he will just withdraw everything. Abaya ánimi ò rí nkankan. When time comes, he will be complaining, I have not seen anything. Ẹ̀ta sọ wípé kí oṣù tó parí, kiní kan máa ṣẹlẹ̀, kiní kan máa ṣẹlẹ̀, ṣọlọ́run wa ń kú rọ́gọ́. God has been saying before the month runs out, I will see something, I will see this thing. Is God a liar? Mo prefer kí má ní kankan nínú ayé yìí. Prefer not to have anything in this world. Dàn pé kí Ọlọ́run kó gbẹnu mi sọ̀rọ̀ kó má múṣẹ. You pray ki Olorun wa and speak out of my mouth and it will not come to reality. Iwọ ni ko yẹra iwo. You are the one to check your life. Lorúkọ Jésù láti òní lọ òní fọwọ́ ara ẹ ṣe rẹ mú. In the name of Jesus, henceforth you will not undo yourself again. Olúwa ló rán mi níṣẹ́ yẹn o. The Lord has sent me that message. Orúkọ Thus says the Lord. Báyìí ni Olúwa wí. Don't imitate. Má ṣe àfarawé. Don't follow Mọtí to do ibù. Má tẹ̀lé ọ̀gọ̀rọ̀ ènìyàn láti ṣe ibi. Because. Nítorí pé. I want to bless you. Mo fẹ́ bùkún fún ọ. I want to bless you. Mo fẹ́ bùkún fún ọ. I want to make you great. Mo fẹ́ sọ ọ́ di ńlá. And my protection is upon you. Ààbò mi sì ń bẹ lórí ayé rẹ. Sierra of Hosts. Ni Olúwa ọmọ ogun wí. Peace be unto you. Àlàáfíà fún yín. Amen. Àmì. Amen. Àmì. Olúwa ti gbàdúrà bí o ti gbọ́. Has the Lord answered the prayer or not? If you know that God has granted your request. Ṣé o bá mọ̀ wípé Ọlọ́run ti gbọ́ ẹ̀bẹ̀ àdúrà rẹ? You know that you are already blessed. O ti mọ̀ pé o sì lẹ̀ ti di alábùkún fún ènìyàn.